ọ̀run làjànà. Ifá ní òun rí ibi tá bá gbé rí ọmọ ọ̀bàrà ní ọwọ́ ọ̀tún ogbè ní ọwọ́ òsì táwọn bàbá wa bá pè pọ̀ wọ́n á pè ní ọ̀bàrà bógbè. Ifá sọ yí pé òun rí ire fẹ́ni tí a dá Ifá náà fún. Ifá sọ yí pé ẹbọ iná ẹ̀ ní kí ẹni yìí kọ́ mọ̀ kọ́ máa rú. Ifá sọ pé nǹkan kan náà níbèrè yìí ló dá Ifá sí ló fẹ́ ṣe àbí ọdún kan ló wà níwájú rẹ̀ wọ́n fẹ́ ṣe ọdún náà. Ifá sọ pé ọdún náà yàgò. Ifá sọ pé ẹbọ iná ẹ̀ ní kí ẹni yìí kó rú. Ifá sọ pé kó wá lọ bọ Olókun ó sì bọ Ọ̀ṣun. Ifá ṣe ń sọ nìyẹn. Ifá sọ pé tó bá ṣe gbogbo nǹkan tí Ifá bá sọ fún Ifá sọ pé ọ̀rọ̀ rẹ̀ ó dire. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ọdún náà tán ọ̀pọ̀lọpọ̀ ire gbogbo ni wọ́n ò rí lọ́tún ni wọ́n á rí lósìn. Ifá sọ pé ẹbọ ni kí wọ́n mọ̀ kí wọ́n máa rú. Ifá ní ṣe kí n róye adífá fún wọn ní Ìjẹ̀ṣà abòkun ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ àwọn ará Ìjẹ̀ṣà ní àwọn fi kẹ̀kẹ́jì wọn lóko aláwo wọn lọ dá Ifá. Ìjẹ́ ọdún táwọn fẹ́ ṣe tó wà níwájú àwọn yìí báwọn ó ṣe ọdún náà táwọn ó ṣe tí ó yẹ àwọn tínú àwọn ó dùn. Ìpẹ̀yìndà ọdún náà tọ́pọ̀lọpọ̀ ọrẹ ó wọnú ìlú wá iná ẹ̀ ni wọ́n lóko aláwo fún. Wọ́n dáfá náà fún wọn wọ́n rí ọmọ ọ̀bàrà lọ́tún wọ́n rí ọmọ ògbè lósìn. Wọ́n lẹ́bọ ni kí wọ́n rú o wọ́n ní kí wọ́n ní lẹ́yẹ ilé kí wọ́n fi rúbọ kí wọ́n lẹ́yẹ ẹ̀tù kí wọ́n fi rúbọ kí wọ́n ńlá òkú adìẹ kí wọ́n fi rúbọ kí wọ́n bọfá lé eku lẹ́ja. Wọ́n ní kí wọ́n wá lọ bọ Ọ̀ṣun kí wọ́n sì lọ bọ Olókun. Ọlọ́dún tí wọ́n fẹ́ ṣe wọ́n ní wọ́n rí ọdún náà ṣe àtọwọ́ àtọ́lá ni wọ́n fi ṣe ọdún náà. Tí wọ́n wá ṣe ọdún náà tán ìpẹ̀yìndà ọdún náà wọ́n ní ọwọ́ ajá sáyọ̀ yóò já sílẹ̀ fún wọn. Gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe pátápátá ni àwọn ará Ìjẹ̀ṣà àbòkún gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣe. Ìgbà tí wọ́n ṣe ọdún náà tán ọ̀pọ̀lọpọ̀ ire ló wà ń wọnú ìlú wa inú wọn dùn wọ́n ń jó wọ́n ń yọ̀ wọ́n yin babaláwo yin Ifá. Ifá yin Elédùmarè ọba tó dá wa oníbẹ̀ gẹ́gẹ́ ni babaláwo tòun ti ń ṣẹnu rí Ifá. Ọwọ́ àyẹn ẹyẹlé lẹ́bọ adìrẹ lẹ́bọ owó tó dá bọ́ǹbẹ lẹ́nu tolúwo àṣẹ ti bẹ lẹ́nu ti Fá ẹ̀yin ọ̀rọ̀ ọ̀nà ti bàbá tó fi ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀. Ifá ní ṣe kí n róye adífá fún wọn Ìjẹ̀ṣà abòkun ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ níbi tí wọ́n ti kúnlẹ̀ ṣòro jẹ tutù lọ́dún. Wọ́n ní wọ́n kára ńlẹ̀ kiri ẹbọ ni kọ́ máa ń ṣe ó gbẹ́bọ̀ ń bẹ orúbọ àwa wá ń ṣe bọ ọ̀bàrà gbogbo Ifá ṣe kí n róye. Ifá sọ pé òun rire níbẹ̀. Ifá sọ eléyẹn fáfitì. Ifá sọ pé ẹni tá a dá ọ̀bàrà lọ́tún ọmọ ògbè ní ọwọ́ òsì fún. Ifá sọ pé ẹni yìí Ifá sọ pé òun rire fún. Ifá sọ pé ẹni yìí Ifá sọ pé ó fẹ́ lọ ìrìn àjò ní àbó wà rìn àjò. Ifá sọ pé eléyìí ní oko èrè láti ìrìn àjò tó lọ ní oko èrè láti bẹ̀ wálé. Ifá ṣe ń sọ ní Ifá sọ pé ẹbọ iná ẹ̀ ní kó rú. Ifá ní ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì adífá fún ọlọ́bàrà ní òun ló lọ sí ìrìn àjò. Ǹjẹ́ òun ṣe lè kó èrè láti ìrìn àjò yìí kó mọ́ kó èrè wá sí ìlú òun ní ẹni ọlọ́bàrà lóko aláwo lọ́lọ́ dá ń fá sí. Wọ́n ní ẹbọ ní ẹni kọ́lọ́bàrà orú o. Wọ́n ní kó dá ọ̀pọ̀lọpọ̀ ire gbogbo ní ẹni ó tó lọ́wọ́. Wọ́n ní bí irin ajé ó ti tó lọ́wọ́ bẹ́ẹ̀ ni irin ilé kíkọ́ ó tó lọ́wọ́ bẹ́ẹ̀ ni irin ẹṣin irin aya irin ọmọ irin gbogbo ó ti tó ọlọ́bàrà lọ́wọ́. Wọ́n lẹ́bọ ní ẹni kó ọlọ́bàrà rú ẹbọ. Nígbà tí ọlọ́bàrà rú ọtán nígbà tó débi tí ń lọ ọ̀pọ̀lọpọ̀ oore gẹ́gẹ́ bí Ifá ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ oore gbogbo ló bẹ̀rẹ̀ sí tó ọlọ́bàrà ló bẹ̀rẹ̀ sí tó lọ́wọ́. Ọlọ́bàrà wà ń jó olóhun tún Ifá ṣe wọ́n náà ṣe fákan nígbà méjì. Wọ́n ní tí Ifá ẹni bá ń ṣe babaláwo tó kí Ifá fún láwọn máa ń babaláwo máa gbé lẹ́yìn Ifá. Ifá wá yin Elédùmarè ọba tó dá wa ó níbẹ̀ gẹ́gẹ́ ni babaláwo tó ń ti ṣẹnu rí èkì Ifá. Ọwọ́ àyìn ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì adífá fún ọlọ́bàrà eléyìí tí ó tó kó la wá sílé ẹbọ wọn ní kọ́ máa ń ṣe ó gbẹ̀bọ̀ ń bẹ orúbọ ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá dá lájẹ́ o ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá donílé ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá dẹlẹ́ṣin ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá dá láyà rere o ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá dọlọ́mọ ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì ọlọ́bàrà wá doníre gbogbo ṣẹ̀kítì popopo ṣẹ̀kítì o àdúrà wọ́n gbà bọ́ ìsáwọ́.